BT Creator. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o, òmìnira làwa ń fẹ́. Gbé kíni gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Gbé kíni gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Nẹ́kọ̀ olórin ẹ̀sìn, orí àǹdè mo tún dé. Omi balẹ̀ á nípa o, mi ò kí n kọrin lásán. Orin ọ̀tẹ̀ yìí nítumọ̀ òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni tèyí, mi ò gbọ́rọ̀ ẹ̀sìn wá rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó lápérò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ jẹ́ a gbọ́n. Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million wà lè dá dúró. Kí kálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mẹ́rẹ̀ ta ó jẹ́. Àìṣerú ẹ máa sọ wá dẹrú ṣe ti gbọ́. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o, òmìnira làwa ń fẹ́. Gbé kíni gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Gbé kíni gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Lórí Yorùbá nation, ọ̀pọ̀ ìyapa ẹnu. Àwọn kan ní ká lọ, àwọn kan ní ká má yín lọ. Àwọn tó ní ká lọ, kí ni wọ́n rò, kí ni wọ́n rí. Wọ́n lóhun ló pè wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn tó ní ká má lọ, èrò tí wọ́n ní pé tọ́ba kún àtàbà lọ ò ṣe ta ni ó so lórí. Láàrin àwọn Yorùbá ṣé yẹn ò tún ní dogun. Èrò tèmi nẹ́kọ̀ orí àdé akọrin. Tọ́ba pín wa tàbá lọ, tàbá lè fìmọ̀ ṣọ̀kan. Òun ló máa pín wá jù, tá ò bá fìmọ̀ ṣọ̀kan. Ó máa fìyà jẹ wá gan o. Ó máa fìyà jẹ wá gan. Tá ò bá dẹ̀ tún wá lọ, tá ò tún fìmọ̀ ṣọ̀kan. Bàbá ń parí ìyá ní o Yorùbá ẹja rori. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o, òmìnira làwa ń fẹ́. Gbé kíni gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Gbé kíni gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Àwọn tó jà fáwa Yorùbá. Káàbọ̀ sórí ètò lálẹ́ òní, gbogbo ẹ̀yin èèyàn wa pátá níbikíbi tẹ́ ẹ bá wà lórúkọ mẹ́rin àgbáńlá Mi ò gbọ́rọ̀ ẹ̀sìn wá rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó lápérò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ jẹ́ a gbọ́n. Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million wà lè dá dúró. Kí kálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mẹ́rẹ̀ ta ó jẹ́. Àìṣerú ẹ máa sọ wá dẹrú ṣe ti gbọ́. èmi ò kì í ṣọmọ ẹrú o. Ẹ̀bà. mo sì nígbàgbọ́ pẹ̀yìn náà ò kì í ṣọmọ ẹrú. ọmọ ọkọ ni wá ń lẹ̀ Yorùbá. Solidarity forever. We shall always fight for our rights. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o, òmìnira làwa ń fẹ́. Gbé kíni gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Gbé kíni gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Lórí Yorùbá nation, ọ̀pọ̀ ìyapa ẹnu.
wa ṣá ètò yìí lálẹ́ òní ẹ̀yin èèyàn wa nílé o akínyìn ẹ̀ káàbọ̀ sórí ètò. aṣọ wa dẹrù ṣe ti gbọ́ solidarity forever solidarity forever solidarity forever we shall always fight for our rights. Yorùbá ní mi tọkàntọkàn ọmọ Odùduwà ní mí. Yorùbá ní mi tọkàntọkàn ọmọ Odùduwà ní mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o. ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. dúró lórí Odùduwà nation. òmìnira làwa ń fẹ́. gbé kíni gbé kájọ gbé láwọn fi délẹ̀ ìlérí. gbé kíni gbé kájọ gbé láwọn fi délẹ̀ ìlérí. lórí Yorùbá nation ọ̀pọ̀ ìyapa ẹnu. àwọn kan ní ká lọ àwọn kan ní ká má yẹn lọ. àwọn tó ní ká lọ kí ni wọ́n rò kí ni wọ́n rí. wọ́n lóhun ló pé wá tí a ò fi ní jẹ wá mọ́. àwọn tó ní ká má lọ èrò tí wọ́n ní pé tọ́bákùn àtàbà lọ ò ṣe ta ni ó so lórí. láàrin àwọn Yorùbá ṣé ìyẹn ò tún ní dogun. èrò tèmi ní tílé rédíò mọ́túndé talẹ́ tòní o tọ́bákùn èèyàn olólùfẹ́ wa ṣe dáadáa làbálẹ̀. ṣọ̀kan òun ló máa pé wájú táwọn ojú bá tá a fi wọ̀ wá òní fọ́. bá bí ajẹ́ wá òní o mọ́túndé sí yín lọ́rùn lálẹ́ òní. ajẹ́ wá ìlà lọ tún rí gbọ́ lónìí o. tún wá lọ. tẹ̀ fi ń gbọ́ wa ò mà ní di láṣẹ Elédùmarè. bá rí ìyá ní Yorùbá ẹja lórí. Yorùbá ní mi tọkàntọkàn ọmọ Odùduwà ní mí. Yorùbá ní mi tọkàntọkàn ọmọ Odùduwà ní mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o. ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. dúró lórí Odùduwà nation. òmìnira làwa ń fẹ́. gbé kíni gbé kájọ gbé láwọn fi délẹ̀ ẹ yìí. jẹ́ kájọ gbélé Yorùbá yìí lárugẹ tá a fi délẹ̀ ìlérí o ẹ̀yin èèyàn wa ńlẹ́. We shall always fight for our rights. Yorùbá ní mi ọwọ́ tẹ́ ẹ fi ń sọ̀sìkáìbù sórí péèjì yìí láṣẹ Olódùmarè ẹ̀ ní fi gbọ́mọ sí o. tọkàn ọmọ ẹ wà ní irú ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Yorùbá ẹ ronú jinlẹ̀ o. yóò bá ẹ já ronú jinlẹ̀ o á ronú tọkàntọkàn níbo la fẹ́ bá yàrá já o. ìra làwa ń fẹ́. Oòduà ti dé àmà kí yẹn kú dédé àsìkò yìí. lẹ́yìn lè rí. ìṣeun púpọ̀ o àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. kájọ pé láwọn fi dé lẹ́yìn lè. Ẹ̀mí Ọládìméjì akínyìn ẹ̀ káàbọ̀ sórí ètò lálẹ́ òní o. ìyapa ẹnu àwọn kan ní ká lọ àwọn kan bá wa yọrẹ akínyìn o ẹ ṣeun púpọ̀. ká lọ kí ni wọ́n rò kí ni wọ́n Ruth Ẹniọlá àmàkínyìn ẹ̀ káàbọ̀ sórí ètò lónìí o. ẹ̀ wá mọ́. gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá ká lọ èrè. èdìdé o àdètòní o. tọ́bákùn àtàbà lọ ò ṣe ta ni. bàbá wa yọrẹ. láàrin àwọn èèyàn Yorùbá ṣe ìyẹn wọ́n tún ti dé o bí àṣà àti ìṣe ó tèmi náà. $10 ni wọ́n tún fi ta wá lọ́rẹ lálẹ́ òní. tọ́bákùn wa ẹ ṣeun púpọ̀ o àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. ṣọ̀kan. láṣẹ Ọlọ́run ọba Níwájú. ẹ nírú ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Ó máa bí- ọwọ́ yín ò ní kàn sálọ. ó má fi àjẹ wá nǹkan táwọn bá dé tún wá lọ táwọn tún fi mọ̀ ṣọ̀kan bàbá ń bá rí ìyá ní Yorùbá ẹja lórí. Yorùbá ní mi tọ́ ikán pawọ́pọ̀ wọ́n fọwọ́ mọ́lé wà ní mí. bí ikán pawọ́pọ̀ wọ́n mọ òkìtì ọ̀gbọ́n. tọkàntọkàn ọmọ Odù. èrú pawọ́pọ̀ wọ́n mọ àgìyàn bí kán bá pawọ́pọ̀ báyìí. fi mọ̀ ṣọ̀kan. dúró lórí Odùduwà nation. òmìnira làwa ń fẹ́. gbé kíni gbé bí kájọ. oyin bá pawọ́pọ̀ wọ́n á mú afárá inú mi àgò. gbé kíni gbé kájọ. wípé ìgbà ẹ̀kẹ́ fọwọ́ tilé ìgbà aláàmú báyìí ló fọwọ́ ti ẹ̀gbẹ́ ògiri o. gbogbo ọmọ Yorùbá pátá jáfa wá ìjà àjọ gbé o àjọ délẹ̀ ìlérí lálẹ́ òní. ṣe lásán òun kájọ délẹ̀ ìlérí. gbogbo bá $1 ni bàbá wa Yọrẹ tún fi ta wá lọ́rẹ lónìí super chat. má ṣe ṣe ẹ ṣeun púpọ̀ àdúpẹ́ lọ́wọ́ yín o. rí. náà ní tówó yín láṣẹ Ìdùmarè. ìnà kàkà ń fò ẹ mọ̀mọ́ fún iṣẹ́. kẹ́yìn má ṣe ṣe lásán òun kájọ délẹ̀ ìlérí. bá wa ẹ̀mí Gerard adúpẹ́ lọ́wọ́ yín o. ẹ ṣeun púpọ̀ àkàndò onímọ̀ yín lọ́wọ́. gbogbo yín lọ́wọ́ bọ́tìnì wa kìnyín bẹ́ẹ̀ ṣe ń gbé sókè tẹ̀ ń gbé wálẹ̀. gómìnà ẹ mọ̀mọ́ fún iṣẹ́. adélálẹ́ òní náà ni ẹ o bí a ṣe ń ṣe. gbogbo ọmọ Odùduwà tọkàntọkàn ẹ kú iṣẹ́. kẹ́yìn má ṣe ṣe lásán òun kájọ. ní àní ṣe lásán o. kẹ́yìn má ṣe ṣe lásán òun kájọ délẹ̀ ìlérí. kẹ́yìn má ṣe ṣe lásán òun kájọ délẹ̀ ìlérí.
lékulé gbọ́ ó sọ fún toko àgbájọwọ́ nìkan fi ń mọlé òṣùṣù ọwọ̀ a máa gbálẹ̀ mọ́ kájọ ṣe kó ba lè dára àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá igi kan kò lè dá igbó ṣe ẹ jẹ́ ká jọ ṣe kó ba lè tùbà kó ba lè túṣẹ́ gbogbo ẹgbẹ́ tí kò bá sínú àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá káìkàìkàì wọ́n ti kó yan Yorùbá kéré o ẹ wá kájọ ṣe nọ́mbà tí ẹ lè pè tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá ní ẹnjìníà Ọlá +21 89 26 23 6179 Chief Kuku +234 81 21 77 7902 King Yomi +234 80 33 79 9631 àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá igi kan kò lè dágbóṣe ló sọ wípé ẹ wá kájọ ṣe kó ba lè tùbà kó ba lè túṣẹ́. Yorùbá nation Yorùbá nation á tù wá lára o. Ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀ ohun lèmi gbọ́ làwa ń gbọ́ ní gbogbo ìgbà àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́ ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́ fètò tó mọ́gbọ́n wá orin ìgbàlódé rẹpẹtẹ látijọ́ ò gbẹ́yìn o àwọn olóòtú tó dáńgájíá Ìjìnlẹ̀ rédíò ló tayọ jù Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́ bàbá ilé ẹ máa gbọ́ o màmá ilé ẹ máa gbọ́ o Ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀ ohun lèmi gbọ́ làwa ń gbọ́ ní gbogbo ìgbà àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́ ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́ Ìjìnlẹ̀ rédíò òun ṣá la fẹ́ máa gbọ́ àní Ìjìnlẹ̀ rédíò yìí òun ṣá la fẹ́ máa gbọ́ Istanbul Turkey náà fi kalẹ̀ sí òun ṣá la fẹ́ máa gbọ́ ọ̀gá gbogbo wọn ní òun ṣá la fẹ́ máa gbọ́ orin oríṣiríṣi òun ṣá la fẹ́ máa gbọ́ àwọn ètò tó mọ́gbọ́n wá òun ṣá la fẹ́ máa gbọ́ ẹwà èdè ètò òun ṣá la fẹ́ máa gbọ́ fàájì lóríṣiríṣi òun ṣá la fẹ́ máa gbọ́ ìkànnì fáwọn ìràwọ̀ òun ṣá la fẹ́ máa gbọ́ àní Ìjìnlẹ̀ rédíò òun ṣá la fẹ́ máa gbọ́ Mr. Black ló sọ wípé òun ṣá la fẹ́ máa gbọ́. ẹ ṣeun ẹ̀yin èèyàn wa akínyìn ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ òní o akínyìn o ẹ̀túnkù bójú ọjọ́ ṣe rí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa láàárọ̀ àmọ́ akínyìn ẹ káàárọ̀ ẹ̀yin tí ìyálẹ̀ta ẹ̀kọ́ ìyálẹ̀ta ẹ̀yin tọ̀sán ẹ̀ka àsán ẹ̀yin tí ìrọ̀lẹ́ ẹ̀kọ́ ìrọ̀lẹ́ ẹ̀yin tí àṣálẹ́ akínyìn ẹ̀ka àṣálẹ́ wọ̀ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní àjàpọ̀ akínyìn ẹ̀kọ́ àjì níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lórígun mẹ́rin àgbáńláyé ju gbogbo ẹ̀kú dédé àsìkò yìí a kú etí ìgbọ́ràn o a sì kú ojú ìwòran a kú ojú ìwòye o a sì kú bí ìlú wa ṣe ń lọ láṣẹ Ọlọ́run ọba a máa délẹ̀ lérí àti ẹ̀ ti délẹ̀ lérí náà ti àwọn ọlọ́tẹ̀ àwọn tí wọn nìkan ló kù ẹ jẹ́ kí wọ́n máa bá a yé kán máa bá a pò ńgbà tó bá yá tá a bá lọ tán wọ́n á sì ṣe máa sọ pé àwọn ará bíi rẹ̀ sọ bẹ́ẹ̀ o àṣé lóòótọ́ ni àkè gbogbo yín ẹ̀yin tí ẹ̀ darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ Ìjìnlẹ̀ rédíò lélẹ́yìí ní orílẹ̀-èdè Turkey nílùú Istanbul Ìjìnlẹ̀ Marcus lórúkọ tèmi apèdègbà gbogbo ilẹ̀ Turkey Guru Maharaji adẹ́rìn-pòṣónú ẹ̀ máa bá wa ṣíà ètò yìí láṣẹ Ọlọ́run ọba àní kú sọ́nà bí èéfín bẹ́ẹ̀ náà la àní kú sọ́nà bí àjọ o àní kúkú àìníbojì àní kúkú ọ̀wọ̀wọ̀ ẹ̀yin ọmọ Yorùbá pátápátá níbikíbi tí ẹ bá wà lórígun mẹ́rin àgbáńláyé ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ọkọ Yorùbá ni o à ń bẹ̀ yín lẹ́bẹ̀ kan bàbá wa African First wọ́n ní good evening sir Marcus and Mr. Marcus and good evening all akẹ́yìn ẹ̀ káàbọ̀ sí orí ètò ẹ̀bẹ̀ kan wà pàtàkì tá a fẹ́ bẹ̀ yín lónìí gbogbo ọmọ Yorùbá ó ń bọ̀ o àmọ́ tó lè ṣẹlẹ̀ any moment from now ẹ máa fàdúrà ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ àdúrà ńlá ní kẹ́ ẹ máa fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ o kélédùà kí ó ṣọ́ wa kó kó wa yọ nínú ilé tó wà nílẹ̀ yìí àti ń gbọ́ wọn ti ń dókùkù lajà lọ́tún dókùkù lajà lọ́sì ẹ má fọwọ́ yẹpẹrẹ mú ẹ má rò pé eré ni níbi tá a wá bá a dé lónìí gbogbo ọmọ Yorùbá ká ṣe kíni ká ṣe báyìí ká ṣe ra wa lóṣooṣù ọwọ́ torí ká bàa lè tètè débi tá a ń lọ ẹ má jà bára wa jà mọ́ ò ẹ jọ̀ọ́ àfìyọ́nú Ọlọ́run ọba àfibẹ̀yìn ẹ ṣeun púpọ̀ ẹ̀yin tí ẹ ti ń subscribe sórí péèjì yìí
adúpẹ́ lọ́wọ́ yín ọwọ́ tí ẹ fi ń subscribe láṣẹ Ọlọ́run ọba ọwọ́ náà ẹ̀ ní fi gbọ́mọ sùn. wọ́n ní tá a bá débi iṣẹ́ báyìí ẹja amúṣẹ́ ní ṣíṣe ìdí iṣẹ́ ní báyìí là á mọ̀ ní lọ́lẹ̀ o níbi tá a bá roko sí ibẹ̀ ni à ń fi àbọ̀ sí. àní pẹ́ púpọ̀ lórí fọ́nrán tó wà lójú agbágbé yìí torí ẹ ti rí i pé a ti ń gbọ́ látàná àwọn nǹkan kan bí dàbí ìkan àbí méjì ìlà máa yànnàná ẹ̀ lórí ẹ̀ lónìí a kàn máa sọ̀rọ̀ briefly a máa wá lọ sí ojú iṣẹ́ gangan ní gbòógì lónìí ẹ máa sọ fún àwọn ènìyàn wa wípé ìjìnlẹ̀ tuntun wà lórí iṣẹ́ lónìí. Nigerian money, the money of granite, pyramid and cotton was the one that was used to research, discover and build the refineries that are some other part of Nigeria are claimed to be their own personal property. If that is the case, we also deserve, just like NNDC, given to NNDC, because our money was early education from the south, southwest and southeast, got those education from the northern economy, from our own money, from the northern sweat. And by the grace of God today, the northern Nigeria also, even if you are boosting of oil, I discovered within that area, we have a deposit of gold in Birningwari that is more than the deposit of gold in South Africa and Ghana. And that was why we are having the banditry also in Birningwari axis, so that we will not be allowed to harness it. Same goes to Zamfara, and that's why we are having the banditry within that axis. So we are saying enough is enough. If we will continue to coexist as in Nigeria as Nigerians, the northerners are ready to do that. That was why we have been accommodating. Today, the number of our people that are being killed and the property being destroyed in the south, southwest and southeast, in Kano and Kaduna alone, the number of Igbos and Yorubas that are resident in Kano and Kaduna alone are far greater than the number of northerners that reside in the entire south, southwest and southeast. ẹ jẹ́ kí n kàn sáré sọ nǹkan kan díẹ̀ lórí àwọn tí wọ́n sọ pé à ń reside nílùú wọ̀nyí. ǹjẹ́ ṣé nǹkan tí Fúlàní ń ṣe nílẹ̀ Yorùbá àti ohun tí wọ́n ń ṣe ní gbogbo south, the entire south, ṣé ọmọ south kan ó lè dán 10% of it wò ní north? ṣó ti gbàgbé 1996 tí wọ́n gé arákùnrin kan lórí tí ò bá ìtí mọ ìgbà náà àbí bóyá tó bá sì kéré lásìkò tá à ń sọ̀rọ̀ èyí. ẹ̀ṣẹ̀ wo ni bàbá yìí ṣẹ̀? ọmọ bàbá yìí lórí àjákù Quran níta. àjákù Quran ó ṣe gá tán yàgbẹ́ tán ó wá rí àjákù Quran, pépà Quran tó ti wà littered ló mú tó fi nù dí. ẹ̀ṣẹ̀ tí bàbá yìí ṣẹ̀ lélẹ́yìí o. ìgbà tí bàbá yìí ń bọ̀ láti ibi iṣẹ́ àwọn èèyàn sọ fún wípé kó sá àsálà fẹ̀mí ẹ̀, ó sá lọ sí police station. àwọn Fúlàní dẹ̀ wá lọ sí police station, wọ́n dẹ̀ mú arákùnrin jáde nínú police station, wọ́n dẹ̀ gé lórí dí ọlá. wọn ò rí orí ẹ̀, àrí orí ẹ̀ gbé, wọn ò sin orí ẹ̀ pẹ̀lú bọ́dì ẹ̀ torí àjákù Quran tí kì í ṣe pé bóyá bàbá ẹ̀ ló jà, tí kì í ṣe pé bóyá ọmọ yìí ló já Quran. ẹ̀ṣẹ̀ tí bàbá yìí ṣẹ̀ ńgbà náà lélẹ́yìí o. ǹjẹ́ èyí tí wọ́n ṣe lọ́dọ̀ wa ṣé kò ti ju àjákù pépà tọmọ orí ńlẹ̀ tó fi nù dí? Also, the billions of investment of Yorubas and Igbos that is in Kaduna and Kano alone is far greater than the investment of the entire northerners in the south, southwest and southeast. If you remove Bua and Dangote, those are international businessmen. So, if you think you will continue to destroy the life and properties of our people resident in your area, what if we decide to retaliate what you are doing? Who is going to be the loser? How much of investment do we have? Yeah, you're right. You're right to some extent. But ẹ jẹ́ kí n sọ kíní kan kó yé wa lónìí. Àwọn èèyàn wa tí wọ́n ń gbé lọ́dọ̀ wọn, tí wọ́n bá ṣe nǹkan, wọ́n ní ẹni tó bá ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ojú ẹ̀ á rí ohun tí ẹnìkan ò rí rí. Tó bá ṣe nǹkan tí
àwọn ará bí yìí ń ṣe lọ́dọ̀ tiwa if you deal with them there is nothing wrong in it but àwọn èèyàn wa tí wọ́n gbé lọ́dọ̀ wọn wọ́n ń gbé ń bẹ̀ legally. Now there is something tí mo fẹ́ fi hàn wá lónìí ẹ̀yin èèyàn wa. Baba will simply go into ìkọ̀kan the wà vehicle, mo mọ̀ ó ṣeéṣe open kí the bonnet. àwọn èèyàn wa kí wọ́n ti rí o mi ì lè sọ ó ṣeéṣe kán ti rí. Mo fẹ́ kí ẹ wò ó ẹ̀yin kan tí ẹ tí gbàgbọ́ wípé lóòótọ́ ibi tá à ń lọ kọ́ lónìí lélẹ́yìí ṣùgbọ́n irú àwọn kan báyìí a gbọ́dọ̀ máa fi hàn wá ká ẹ lè mọrú àwọn tí ẹ bá tò ká ẹ lè mọrú àwọn tí ẹ bá tò òun ni mo ṣe fẹ́ fi eléyìí wọ̀nyí. Ohun tí ò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ wa tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn with confidence wọ́n ṣe nǹkan tó wù wọ́n ṣùgbọ́n lọ́dọ̀ tiwa ó sì kù díẹ̀ káàtó la ṣe ń pariwo táǹkì tuntun. Now ẹ wo mọ́tò yìí ẹ máa rí ìṣẹ̀lẹ̀ kan ẹ̀yin tí ẹ tí mọ ẹ tí rí fídíò yìí torí ó ń jà rànràn káàkiri social media. Baba will simply go into the vehicle, open the bonnet, and demonstrate to you how he conceals the weapon. While Baba was being chased by police operatives, this damage occurred to the vehicle. As a result of this damage, we've realized that the bonnet can no longer take the number of weapons that Number of weapons ṣe ń gbọ́ ẹ̀yin ọmọ Yorùbá mo kàn fẹ́ fi fídíò yìí kí n fi sọ wájú ni ẹ jọ̀ọ́ tẹ́ ẹ bá rí àwọn Fúlàní tí wọ́n kó sínú bus tó kó sínú car ẹ jọ̀ọ́ tẹ́ ẹ bá dá wọn dúró ẹ má wo báàgì nìkan ẹ má wo búùtù nìkan ẹ wò ó títí tó fi dá abẹ́ seat ẹ lọ sínú bonnet kẹ́ lọ máa ṣẹ́ẹ̀kì ń bẹ̀. it usually will take. However, Baba will just do a quick demo for you and then we'll return back to base. Baba, enter your motor, open. ṣé ẹ ti rí AK-47 nìyẹn àwọn ìbọn tí àwọn bandit tí wọ́n pè ní bandit ìyẹn àwọn terrorist tí wọ́n ń lò nínú igbó òní bàbá yẹn kó síbẹ̀ yẹn níbo ló kó sí inú bonnet òun ló kó sí tó hide ẹ̀ ṣùgbọ́n wọ́n ní ọjọ́ gbogbo ní tó lè ọjọ́ kan báyìí ní ti òní nǹkan ẹ máa farabalẹ̀ ẹ wò bí bàbá yìí ṣe ń kó ìbọn tó ń kó pamọ́ sínú mọ́tò ǹjẹ́ kí ló fi ń ṣe ẹ máa gbọ́ winiwini lẹ́nu wọn lálẹ́ yìí. Your door, open your bonnet and come and put the gun. Wetin dem dey call gun for outside? You put Bindiga in a bonnet. Chicken bonnet. Leave him. That's your Nigeria. Okay. So. ẹ máa wo ẹ wo bí tó gbé ẹ wo bíbọn yẹn ṣe tóbi tó ẹ máa wo bí tí bàbá ẹ máa hide ẹ sí. ṣe rí ibi tó ń hide ẹ sí tó o bá ń ṣe pé mọ́tò yẹn ti ní problem ìbọn yẹn máa wọ ọbẹ̀ lọ straight ṣé ẹ rí ìyẹn ọmọ Yorùbá ẹ jẹ́ àfúrá o kò lè wọlé ọmọ Yorùbá ẹ jẹ́ àfúrá pánsá ò fúnra pánsájá àjà ò fúnra àjà chìn onílé wa tí ò fúnra yìí ǹjẹ́ ṣé olè ò ti máa kó wa lẹ́rù lọ́ba yìí ìyẹn ò wọlé a tún gbé míì Look your bag. ó tún gbé míì ó tún gbé míì Ọlọ́run tó fẹ́ mú bàbá yìí ló jẹ́ kó sá fáwọn ọlọ́pàá o gbígbá tí wọ́n gba ibẹ̀ yẹn
làwọn ìbọn jábọ́ nínú bonnet ni wọ́n ṣe rí wípé iṣẹ́ burúkú ni bàbá yìí máa ń fi mọ́tò ṣe. Ìyẹn ti wọlé successfully. Ṣé ẹ ti rí? Because of what? Because of touch it, tell them. Torí ibẹ̀ yẹn ìbọn yẹn ò ṣe wọlé àwọn tó kù ṣùgbọ́n nǹkan ti wọlé already. There is a weapon already. There is a weapon already neatly concealed here. Baba just told us that because of this push dent in, that he might not take further weapons. But Baba, how many guns, how many bindiga did they enter here? Huh? I mean, talking for English. 4. So you carry 4 mẹ́rin guns. ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa ń wọ ibẹ̀ yẹn. Where and where you don't carry gun go before? Ẹ máa gbọ́ o. Ẹ̀rí ó tún stand akimbo kò sí nǹkan tó máa Baba ṣẹlẹ̀ said sí. he has conveyed this weapon severally along Isonlo axis, and that the people he conveyed the weapon. Ṣé mọ̀ bí tí Ìsànlú wà ní Kogi state ìpínlẹ̀ Kogi? Ẹ máa wo àwọn tí bàbá yìí supply níbọn. Are mostly nomadic Fulanis. That his role is simply to take the arms from one point to the other where they need it. That they will come out from the bush, take delivery of the weapons, and continue with whatever purpose they want to use them for. Now, àwọn Fúlàní ló ń supply níbọn. Ẹ máa gbọ́ èló ló ń gbà lórí ẹ̀. Na suke biyan ka kowane ɗauka. Na ɗauka guda biyu haka suna biya na 250,000. They pay him 250,000 naira for every delivery. For every delivery, wọ́n máa ń san 250,000 naira. Ìlú yẹn. Now, ìkan náà tún wà ń bí ẹ̀yin èèyàn wa. Eléyìí mo fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò ó. As long as tí Nàìjíríà ò bá ti lè protect ẹni tó ń jà fún, how much more ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aráàlú? Ó ti wá tó time láti ṣe kíni láti dìde kẹ́ ẹ jà fúnra yín. Ẹ máa gbọ́ eléyìí o. Mo nígbàgbọ́ pé gbogbo wa la mọ̀ wípé lára àwọn agbófinró ilẹ̀ Nàìjíríà lélẹ́yìí, this is a mobile policeman tí gbogbo wa mọ̀ sí MOPO. Pẹ̀lú gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, kí n tó tẹ̀síwájú ẹja sáré gbọ́ná ẹja gbọ́ mò ń bọ̀. Ẹ má bínú ẹ jẹ́ n fún ní volume. Ẹ jẹ́ n fún ní volume ó dáa. Òun lélẹ́yìí ẹ̀yin èèyàn wa ẹ fojú ara yín wò. Here, look at how they burn our kids. Look at how many people have died. Nigeria, look into our problem. Nigeria, look into our problem. We are dying. No helper. What are we serving this country for? Why? Nothing. Hungry servicemen. God is there. Thank you. Now, ẹ̀yin èèyàn ṣé ẹ gbọ́? Can this happen in the western country, in the western world? Ṣó lè ṣẹlẹ̀? Can this happen in Republic of Benin? Can it happen in Ghana? Recently, mo rí president Ghana tó sọ wípé any Fulani man tẹ́ ẹ bá ti rí pẹ̀lú cow láàrin ìgboro ẹ pa wọ́n dànù pé here is not Nigeria. What an insult tó tó yẹn ẹ̀yin èèyàn wa. Now, as long as tí security man Nigeria tó lè máa ké kó máa sunkún like this tí ò ní helper, ǹjẹ́ ṣé kò tó àsìkò káwa defend ara wa? Question tí mo fẹ́ béèrè lénìí leléyìí, ǹjẹ́ ṣé kò tí ì yẹ kó yé wa wípé ó ti tó time láti defend ilẹ̀ wa? Ǹjẹ́ ṣé kò tí ì tó time táwa máa dìde pé let us provide help, assistance fún àwọn èèyàn tí wọ́n ń defend àwọn èèyàn wa nílé?
lánàá la pè wípé ọmọ Yorùbá ẹ jẹ́ ká dìde kárùn àwọn tí wọ́n ń jà fúnlẹ̀ Yorùbá lọ́wọ́ wípé àwa fẹ́ provide ọ̀kadà méjì fún wọn. wọ́n ní ìkan 295,000 ìkan 285,000, the difference of 10,000 naira. ok tábà ní ká tó gbé débi tá à ń lọ kárí epo 5,000 sínú ish kó wá jẹ́ 600,000 naira. mo sọ lórí ètò ìlànà pé èmi máa drop 25,000 naira out of 600,000 tó bá jẹ́ ibi tá a ti nífẹ̀ẹ́ ìlú wa tá a nífẹ̀ẹ́ ilẹ̀ wa at least ó ṣe kò ṣe ó yẹ ká ti rí àwọn tí wọ́n ti máa béèrè pé báwo la ṣe fẹ́ fowó ránṣẹ́ sí wọn àbí báwo la ṣe fẹ́ dìde àní kẹ́ ẹ fún wa lówó tẹ́ ẹ bá láǹfààní pé ẹ mà láǹfààní ẹ ní access sọ́kadà o ẹ ní àǹfààní ẹ ní access sí ọ̀kadà ẹ gbé ọ̀kadà lẹ̀ a máa fi jíṣẹ́. àwọn méjì la rí mẹ́sẹ̀ẹ̀jì wọn lórí WhatsApp alánàká tó ṣe tán. lẹ́yìn àwọn méjì yẹn àti rí mẹ́sẹ̀ẹ̀jì kankan láti àná. níbo la fẹ́ bá yàrá já. lóòótọ́ ẹ ti lè fún àwọn kan lówó kí wọ́n náwó yín ṣùgbọ́n ẹ lọ béèrè kò sówó tẹ́ ẹ lè fún wa lọ́dọ̀ tiwa ń bí tá à ní fi jíṣẹ́ ibi tó yẹ kó lọ. ẹja dìde ká dìde fáwọn èèyàn wa ẹ̀yin èèyàn wa ẹ̀yin èèyàn wa lọ́kọ déètì nílẹ̀ o tá a bá ń bá a lọ báyìí kò ní so èso rẹ̀ o torí àwọn ìgbésẹ̀ kan wà tó fẹ́ wáyé láìpẹ́ yìí kì í ṣe pé bóyá à ń dáyà jayín àbá ń dẹ́rù bàyín ogun bọ̀ o wọ́n máa sọ pé àní jagunlẹ̀ Yorùbá àbí Nàìjíríà ẹ sọ fún wọn pé irọ́ ni wọ́n pa o ogun pọ̀ ní Nàìjíríà o ẹ lọ kọ́lẹ̀ lónìí kẹ́ẹ̀kọ́ déètì wa tì í kì í ṣe wípé bóyá a kàn ń sọ àhesọ ọ̀rọ̀ ohun tá a gbọ́ tá a sì fìdí ẹ̀ múlẹ̀ ni. From Security Intelligence Report ogun bọ̀ nílẹ̀ Yorùbá ogun bọ̀ nílẹ̀ Ìgbò ogun bọ̀ ní Nàìjíríà ṣùgbọ́n mo bá èèyàn kan sọ̀rọ̀ lónìí nígbà tá a sọ̀rọ̀ dé sáà kan mo ní ẹ̀sà mo ní kí lẹ̀yin lérò pé a lè ṣe láti avert ogun tó ń rọ̀ dẹ̀dẹ̀ tí ẹ̀ ń pariwo ẹ̀pọ̀ ń rọ̀ dẹ̀dẹ̀ nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà in general. wọ́n ní ṣé mo fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ mo ní bẹ́ẹ̀ ní sà wọ́n ní kò sí nǹkan kan tó lè avert ẹ̀ for now ju wípé nǹkan méjì ká tètè jí níbi tá a sùn dé lónìí ká tètè jí ẹlẹ́ẹ̀kejì ni pé ká kún fún àdúrà pé torí kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o pé ṣùgbọ́n tó bá ti yẹ ní nǹkan méjì yìí o pé kò sí nǹkan tó lè yẹ kógun má wáyé ní Nàìjíríà. ẹ̀yin ọmọ Yorùbá Ọlọ́run ò ní í ṣe wá ládọ́run mòótọ́ o báwo la ṣe wá níjẹ́ adọ́run mòótọ́ à ń láti dìde o ká dìde fún ìrànlọ́wọ́ àwọn èèyàn wa tí wọ́n ń ké tantan nílé wọ́n ní bẹ́ẹ̀ ṣe bá dání àtẹ̀sígùn ni táwọn kan bá gbá wa lóòótọ́ ẹ fi wọ́n lẹ̀ ẹ jẹ́ kí wọ́n máa lọ nígbà tó bá tó àsìkò àwọn ogun á mọ̀ wípé má ṣe ilé ayé ló ń gbé ìdí táwọn bàbá wa fi ṣe tó ṣe ń sọ wípé má ṣe ọ̀run ló wà o nígbà tó bá tó àsìkò àwọn ogun á mọ̀ wípé àwọn ṣe àwọn bùkù ìgbà yìí ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní tìka àbámọ̀ bọ́nu ṣùgbọ́n ká má bàa bá wọn pín nínú ìyà yìí ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ á dìde o fún ìrànlọ́wọ́ àwọn ènìyàn wa tó wà nílé ìyẹn lọ bẹ́ẹ̀ nígbà tá a bá ti rí àwọn wọn ní akọ́gi ò kì í ṣojo tá a bá ti rí àwọn akọ́gi tí wọ́n ń ṣojo àwọn security gan tó yẹ káwọn náà ò dúró wámwám kan dúró gbágbágbá kó láwọn fẹ̀mí àwọn ńlẹ̀ o láti defend orílẹ̀-èdè nígbà táwọn náà bá ti sunkún tó ń ké kíkankíkan ó yẹ ká ẹ mọ̀ wípé ẹ̀yin èèyàn wa ogun ti débodè o ìwé mímọ́ ní tẹ́ ẹ bá ti ń rí tígi ọ̀pọ̀tọ́ bá ti ń rúwé o àsìkò ọ̀gbẹlẹ̀ ti dé nígbà tẹ́ ẹ bá ti rí táwọn security bá ti ń ké tó ń sunkún
àwọn sójà ké tiwọn àwọn ọlọ́pàá gan àwọn gan náà ò gbẹ́yìn ẹ wò ó ẹ wo ibi táwọn mọ̀pó wa tí wọ́n ń gbé ẹ wo bí wọ́n ṣe sọnà sí ẹ̀yin èèyàn wa ṣé ẹ ti rí fúnra ara yín ẹ fojú ara yín wò ó náà. As a target, I'm dying in your face here. Look at how they burn our team. Look at how many people have died. Nigeria, look into our problem. Nigeria, look into our problem. We are dying. No help. What are we selling this country for? Why? Nothing. Hungry servicemen. God is there. Thank you. Ẹ ṣeun àdúgbẹ́ lóòótọ́ ni bàbá wa Africa Force ẹ kúkú ní reason láti sọ pé ẹ̀pí ti wọn ṣùgbọ́n ẹ má jẹ́ ń parọ́ fún wa o ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa báyìí ẹ jẹ́ ká sọ èyí tí ń ṣe òótọ́ ọ̀rọ̀ ká sọ fúnra ara wa báyìí wọ́n ní bọ́mọ ọ̀yá méjì bá wọlé wọ́n bá rẹ́rìn-ín jáde irọ́ ni wọ́n pa fúnra wọn o ẹ jẹ́ ká wá sòótọ́ ọ̀rọ̀ fúnra wa lóòótọ́ mobile policeman lélẹ́yìí tó yẹ kó jà fún ilẹ̀ bàbá ẹ̀ yálà Yorùbá àbí Ìgbò àbí Middle Belt either Odùduwà Middle Belt or Biafra ṣùgbọ́n ẹ jọ̀ọ́ níbi tá a bá dé yìí ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa kí ni tí a bá tiẹ̀ resign ká tẹ̀ ló resign ó padà sílé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ṣé ńgbà tí a ṣì ń béèrè pé ẹjọ́ ẹ jẹ́ ká ràn àwọn èèyàn wa lọ́wọ́ táwọn èèyàn dìde ṣé òun làwọn èèyàn fẹ́ sọ wípé àwọn máa take care family wọn. Bàbá Akíntóyè wọ́n ti gbé àkáǹtì sílẹ̀ tí gbogbo ọmọ Yorùbá lè máa fi owó sí i. Ení tere èjì tere ìsún tẹ́rẹ́tẹ́rẹ́ báyìí ló ń dodò ńlá tí gbogbo wa bá ń fi $5 ọmọ Yorùbá tó wà labroad ó kéré ó kùtà kì í ṣe ká má rí bíi 40 million sí 50 million ká tẹ̀ wá sọ pé 10 million ni wá ká wá máa fi 5 naira in 10 million places that is $50 million ká wá ṣe bẹ́ẹ̀ ní bí oṣù méjì oṣù mẹ́ta àbí ká tẹ̀ la ṣe ní oṣù mẹ́fà ọ̀ọ́ká ní pé ó dá o a lè ṣe ní oṣooṣù fóṣù mẹ́fà àwa fi $10 sínú ẹ̀ a ṣe bẹ́ẹ̀ fún oṣù mẹ́ta that is $300 million $300 million ṣé a nílè sọ pé ẹ̀yin ọmọ wa tẹ́ ẹ wà ní sójà àbí ọlọ́pàá o ẹ máa padà bọ̀ nílé a máa sanwó oṣù yín mẹ́fà fún yín mélòó ni wọ́n ti fẹ́ pa wọ́n tán ṣé wọn ò ní padà sílé wọ́n á padà sílé ṣùgbọ́n gbà táwọn bá wà lẹ́nu iṣẹ́ tẹ́ ẹ bá ní kí wọ́n padà wálé ẹbí wọn á jẹ o ọmọ wọn á lọ léèwé ìyàwó wọn á jẹ àwọn náà máa sanwó ilé púpọ̀ nínú àwọn ọmọ wa tó sì wà lẹ́nu iṣẹ́ ológun àìríkanṣekan àìláṣọ́ránsì ló fà á nígbà tógun bá délẹ̀ tán ẹ mọ̀ wípé àwọn ọmọ wa tó wà lójú ogun kì í ṣe dídùn inú wọn ni wọ́n fi wà ń bẹ̀ lónìí ṣùgbọ́n báwo la ṣe fẹ́ ṣe ẹ̀yin èèyàn wa tá a bá ṣera wa lóṣùṣù ọwọ̀ ká kóra wa ní ká deny ara wa ní certain thing ẹ jẹ́ ká gbìyànjú láti pay price àwọn tí wọ́n ń jà nílé price ìdíyelé làwọn náà ń san lọ́wọ́lọ́wọ́ yìí àwa tá a ṣì wà lókè òkun tá a láǹfààní láti lọlé lọ bá wọn jà àwa náà ẹ jẹ́ ká san ìdíyelé $10 $20 $50 $100 ò pọ̀ jù $100 $1,000 ò pọ̀ jù $1 million ò pọ̀ jù tá a bá fi save ọjọ́ iwájú wa ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má jà dàbí àwọn bàbá wa ọjọ́ kìíní àná tí wọ́n ṣe àṣìṣe ẹ wò ó ohun tí mo ní mo fẹ́ gbéyẹ̀wò lánàá tí mo fẹ́ bọ́ sórí ẹ̀ sánsan lánàá ṣùgbọ́n tí àsìkò tí ò gbà wá òǹlẹ́lẹ́yẹ àṣìṣe ọjọ́ kan àṣìṣe táwọn bàbá wa ṣe lọ́jọ́ kìíní àná òun náà ló ń ṣe kíni ló ń padà di wàhálà sí wa tó ń dọkọ sí wa nígbà báyìí ká kọ́kọ́ fi ti àwọn tí wọ́n ní that is scammer ok ó dáa o àti gbọ́ ó dáa
ẹ̀yin èèyàn wa ká gbàgbé àwọn eléyìí ṣùgbọ́n mo kàn sọ fún wa wípé ogun bọ̀ ńlẹ̀ Yorùbá o a lè àvàtẹ̀ unless a bá tètè dìde a sì ní the last opportunity láti jà báyìí láti defend ìlú wa. ẹ ṣeun ẹ jẹ́ kí a lọ sí ojú agbágbé ohun tí à ń sọ lánàá wípé nígbà tí gbogbo wa bá ń wí tá a bá ń sọ̀rọ̀ a máa bú UK tá a bá ń sọ̀rọ̀ tá a bá wí a bú United States tá a bá sọ̀rọ̀ tá a bá wí a máa bú àwọn Western world ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn bàbá wa gan ti fi ọwọ́ ara wọn fà sí wa lágbádá. eléyìí ló fi jẹ́ wípé àwa tí a wà lónìí ẹ̀já dìde mo láǹfààní láti lọ bìkan lónìí síbẹ̀síbẹ̀ bá a ṣe ń jà tó yìí àwọn kan ṣì wà tí wọ́n ti gbàgbọ́ o wípé lóòótọ́ Nàìjíríà máa pín. ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ tí Nnamdi Azikiwe tó sọ lọ́dún 1953 òun náà ni Dr. Nnamdi Azikiwe's speech on the threat by the North to succeed in Nigeria. ìbá ṣe wípé àwọn bàbá yìí wípé wọ́n ṣe kíni wọ́n fi ara balẹ̀ lọ́jọ́ kìíní àná kó rí ọjọ́ iwájú ohun tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú irú ìṣòro táwa kò sí lónìí àbámá tí kò sí ọba African Force ẹ ṣeun o ẹ kú gbogbo ìgbà àdúpẹ́ lọ́wọ́ yín wọ́n tún fún wa ní £5 ẹ ṣe gan ni super chat £5 àdúpẹ́ lọ́wọ́ yín o iná ò ní tánwó yín owó yín ò ní kọ̀sálẹ̀ àpò ẹ kú gbogbo ìgbà ẹ kú gbogbo ọjọ́ ẹ̀yin èèyàn wa ìyẹn ogún ọdún a máa jóni lọ́wọ́ o lóòótọ́ àwọn ìjọba UK wọ́n lẹ́bọ lẹ́rù o ṣùgbọ́n ẹ má gbàgbé wípé ká tó gba independent ní ìjọba UK ti apologize wípé àwọn amalgamate the northern and the southern part of Nigeria. màá gbìyànjú màá wo àjáde fún yín. ìdí tí mo fẹ́ fi gbé gbogbo eléyìí jáde ni wípé tí mo fẹ́ fi gbé síta ni pé tá a bá bẹ́ràn wí ẹ jẹ́ ká bẹ́ràn wí o ẹ jẹ́ ká bá àwọn bàbá wa náà wí. ká tún wá ṣe ìkìlọ̀ ìwà fún àwọn tí wọ́n pera wọn lólórí wa lónìí wọ́n ní kókó kó bá ìlàrọ̀ fa àdìtí wípé àṣìṣe táwọn bàbá wa ṣe lọ́jọ́ kìíní àná tó di wàhálà sí wa lọ́rùn lónìí kán padà sẹ́yìn irú àṣìṣe yìí kán tètè yá kọ́ ẹ̀kọ́ lára àṣìṣe àwọn bàbá wọn kán má ṣe àṣìṣe léyìí mọ́ tó má sì ti ń ṣe àṣìṣe yìí kán tètè padà sẹ́yìn torí tó bá délẹ̀ tán apá wọn ò ní ká o apá ẹbí wọn ò ní ká apá ara wọn ò ní ká apá ojúlùmọ̀ wọn ò ní ká wọ́n á jẹ ọmọ wọn á jẹ ń bẹ̀ ẹbí wọn á jẹ ń bẹ̀ àwọn gógógó wọ́n á jẹ ìtójú ń bẹ̀ lóòótọ́ àjọ máa pín ni torí wọ́n ní bẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà olódodo ń ṣetán ó gbọ́dọ̀ ṣetán láti tọ́wọ́ ń bẹ̀ òun náà nìyẹn tí gbogbo wa rí yìí Dr. Nnamdi Azikiwe's speech on the threat by the North to secede in 1953 ó nìyẹn ẹ jẹ́ ká kàn gbọ́ lérèfé ohun tí Nnamdi Azikiwe tó sọ lọ́dún 1953. In 1953 when northern Nigerians were beginning to consider secession from the Nigerian colony that would soon be a nation. That was then in 1963. Nnamdi Azikiwe gave a speech before the caucus of his political party, the National Council of Nigeria and Cameroon's NCNC, in Yaba, Lagos. Ibi tó ti give speech yẹn lélẹ́yìí mo fẹ́ ká farabalẹ̀ àwọn ẹ̀kọ́ kan wà tó máa tanná àti ìmọ́lẹ̀ sí gbogbo àwọn àṣìṣe tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ní ilẹ̀ Nàìjíríà ká bàa lè ṣe kíni ká bàa lè kọ́ ẹ̀kọ́ àní láti kọ́ ẹ̀kọ́ gidi lára àwọn àṣìṣe àwọn bàbá wa ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa àṣìṣe lẹ́yìn a sì lè avoid ẹ̀ a lè avoid ẹ̀ báyìí
ìyẹn tá a bá ṣe kíni tá a bá gbìyànjú láti kọ́ ẹ̀kọ́ gidi lára ohun tó ṣẹlẹ̀ sẹ́yìn. ọmọ Yorùbá ọmọ Biafra ẹ̀kọ́ ńlá lélẹ́yìí yẹ kó jẹ́ fún wa o. ẹ jọ̀ọ́ a fi títóbi Ọlọ́run ọba a fi bẹ̀ wá. Nigeria, Yaba, Nigeria, on May 12, 1953. That speech, why not disallowing secession, suggested that there will be grave consequences if the northern region became an independent nation. Ṣé rí àwọn kan wà tí à ń pè ní elérò kúkúrú? Àwọn kan wà tí à ń pè ní elérò kúkúrú. Irú àwọn bàbá yìí ní elérò kúkúrú. Lóòótọ́ wọ́n ní èròǹgbà tó dára fún ọjọ́ iwájú ilẹ̀ wa, ṣùgbọ́n bí wọ́n ṣe rí ní èròǹgbà tó dáa tí wọ́n gbé dání yìí, wọ́n wá ya òpè láwọn sáàbì kan, eléyìí tó túmọ̀ sí wípé kò sí ẹ̀dá kan tó pé tán. Torí náà la sì ṣe ń pe àwọn olórí wa lónìí ilẹ̀ Yorùbá wípé kò sẹ́ni tó pé tán o, ṣùgbọ́n ẹ tètè yá jókòó kẹ́ ẹ pé àrò àti ọ̀dọ̀fínú yín kẹ́ ẹ ronúpìwàdà níbi tá a bá dé yìí. Àìjẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ tó bá yá. Àṣìṣe ọjọ́ kan, àṣìṣe ọjọ́ kìíní àná, àṣìṣe Nnamdi Azikiwe òun ló dọkọ sí wa ń gbálẹ̀ ní o. Tẹ́yìn náà bá sì tún tẹ̀síwájú tẹ́yìn gbé ẹsẹ̀ lé ẹsẹ̀ tí ó gba àṣìṣe tí wọ́n ṣe lọ́jọ́ kìíní àná tẹ́yìn sì ń kọ̀ntínù láti máa gbé e. Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ yín àtàrà ọmọdọ́mọ ọmọ yín kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún yín o. Ìwà gbọ́n tí Nnamdi Azikiwe sọ. Ó ní I have invited you to attend the caucus, this caucus, because I would like you to make clear our stand on the issue of secession. As a party, we would have preferred Nigeria to remain intact, but lest there be doubt as to our willingness to concede to any state, any shade of political opinion, the right to determine its policy. Kí nìdí? Only I am obliged to issue a solemn warning to those who are goading the North towards secession. If you agree with my views, then I hope that in course of our deliberations tonight, you will endorse them to enable me to publicize them in the press. Hey, ẹ jẹ́ ká kà tó ẹ̀yin ẹ̀yàn wa, mo ní opinion kan bí. Wọ́n ní in my opinion, the Northerners are perfectly entitled to consider whether or not they should secede from the dissoluble union which nature has formed between it and the South, but it will be calamitous to the corporate existence of the North should the clamor for secession prevail. I therefore counsel Northern leaders to weigh the advantages and disadvantages of secession before embarking upon this dangerous course. Kí ló fà á nígbà náà tí Nnamdi Azikiwe fi sọ wípé kí Northern Nigeria má lọ ẹ̀yin èèyàn wa, because àwọn bàbá yìí ohun tí wọ́n fẹ́ jẹ kan ṣáà lè sọ wípé èmi di president ní Nàìjíríà nítorí pé mo fẹ́ di olórí ní Nàìjíríà. Òun náà ló fà á tí wọ́n fi ń tútùkùtù tí wọ́n sọ̀sọ́kùsọ lọ́jọ́ kìíní àná. Ẹ wá wo ibi tó wá bá wa dé lónìí, ẹ wá wo ibi tá a bára wa lónìí. Ṣé ibi tó yẹ ká bára wa lélẹ́yìí? Mo ní kì í ṣe ibi tó yẹ ká ti bára wa. Ẹ̀yẹ́ tàn tó sàn, ẹ ṣeun púpọ̀, àkẹyìn ẹ̀ káàbọ̀. Ẹ ṣeun púpọ̀ bàbá wa Africa First. Wọ́n ní Mr. Marcus, I agree with you. There is enough blame to go all around. Wọ́n ní indissoluble union
The key phrase littered by Nnamdi Azikiwe is very revealing. Ṣé ẹ ti wá rí ibi tó bá wa já lónìí? Ẹ wá wo àwọn olórí wa lónìí náà. This indissoluble union. Òun náà ni wọ́n ń pariwo káàkiri báyìí. Indissoluble union látọdún 1953 títí tó fi dórí 1960. Nigeria became a nation in 1960 and Nigeria became a republic in 1963. Indissoluble union wọ́n dissolve, wọ́n destabilize system of government wa ní south west. Èyí tí àwọn bàbá wa tí wọ́n fi ń gbé nǹkan ribiribi ṣe, wọ́n dissolve, wọ́n disintegrate, wọ́n destabilize, wọ́n destroy completely. Indissoluble union 1966 January 15 coup indissoluble union. Indissoluble union títí ẹ má bínú. Wọ́n gbé fraudulent constitution of 1979 lé wa lọ́wọ́. Àgbà adopt indissoluble union. Indissoluble union títí àwọn ológun gbàjọba from time to time, one ológun to another. Indissoluble union wọ́n báyé wa jẹ́ finally lọ́dún 1999 through that fraudulent constitution. Indissoluble union. Ẹ má gbàgbé Land Use and Act 1975 decree. Indissoluble union. Tí o bá ń ṣe wípé a ṣe ń pariwo di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Indissoluble union Fúlàní ń pa wá káàkiri. Wọ́n dù wá, wọ́n ṣe wá bó ṣe wù wọ́n. Fídíò kan bó tẹ̀ jẹ́ pé eléyìí àṣírí leléyìí kì í ṣe fídíò tó jáde síta. Àwọn Fúlàní kan wà lágbègbè kan nípínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ báyìí. Inú igbó ni wọ́n lọ tẹ̀dó sí. Wọ́n ti lé àwọn àìmọye ènìyàn kúrò láwọn agbègbè abúlé tó wà ní inú igbó tí wọ́n lọ tẹ̀dó sí yìí. O ò lè gbin àgbàdo kó hù wọ́n á bàjẹ́. Tó o bá gbin ọ̀gẹ̀dẹ̀ wọ́n á ba ayé ẹ̀ jẹ́. Kòkó wọ́n ń jẹ, iṣu wọ́n ń bà á jẹ́, ẹ̀gẹ́ gan. Ṣùgbọ́n tẹ́ ẹ bá dénú abúlé tí wọ́n bí tí wọ́n tẹ̀dó sí, wọ́n gbin oríṣiríṣi àwọn nǹkan. Wọ́n gbin àgbàdo wọn ó yọ. Màálù wọn ò tó kó débẹ̀ kó fẹnu kàn án. Ṣùgbọ́n tí àwọn àgbẹ̀ tó jẹ́ tiwa tó wà lágbègbè wọ́n ti ba ayé ẹ̀ jẹ́, wọ́n ti lé àwọn èèyàn, wọ́n ti pa àìmọye èèyàn. Indissoluble union. Ẹ jọ̀ọ́ ṣe bá a ṣe fẹ́ máa bá a lọ léléyìí ẹ̀yin èèyàn wa. Ṣé àwọn tí wọ́n pèrè àwọn lólórí yìí kí n má pè wọ́n wèrè? Ṣùgbọ́n ìwà àwọn fẹ́ jọ wèrè o. Tí wọ́n sọ pé indissoluble union, ṣé a ní láti dúró dè wọ́n kí wọ́n pa wá tán lẹ̀ Yorùbá? Àbí ó yẹ káwa ó dìde báyìí ká gbára wa là kúrò nínú ìṣòro tá a kò sí, kúrò nínú làálàá, làásìgbò, pákáleke, wàhálà tá a kóra wa sí, táwọn bàbá wa yìí tí wọ́n kóra wa sí, tó ń kó wa sí. Wọ́n tà wá sínú ìgbèkùn, wọ́n wá fi wá sínú ìgbèkùn, wọ́n tún wá fi àgádágodo sí wa lẹ́sẹ̀, wọ́n fi sí wa lẹ́nu ká má bàa sọ̀rọ̀, ká má lè sá lọ. Táwọn èèyàn bá ń sọ síta, wọ́n bá ń sọ síta pé àwọn British ni wọ́n kó wa sínú wàhálà, yes. Ṣùgbọ́n ẹ má gbàgbé this same 1953 British government wọ́n warn wa wípé ká má lọ pẹ̀lú àwọn northern part of the country. Ní 1956 wọ́n warn wa, ṣùgbọ́n àwọn bàbá wa ò gbọ́. Òun náà lélẹ́yìí lára ẹ̀ lélẹ́yìí. A lọ sínú nínú archive láti lọ mú wá wípé kí gbogbo wa ó rí, ká fi ti ara wa gbọ́, ká fi ojú ara wa ká fi wò ó. Ká fi ojú ara wa ká fi wò ó. Ẹ wá sọ fún àwọn tí wọ́n pera wọn ní olórí wa nílẹ̀ Yorùbá wípé gbogbo eléyìí tí wọ́n ṣe yìí kó tètè ti ọwọ́ ọmọ wọn bọ́ṣọ. Àwọn tí wọ́n ṣì ń pariwo pé our population is our strength in Nigeria. Tá a bá ti ka eléyìí tán, màá wá fi àwọn nǹkan kan hàn yín. Ẹ máa wá rí àwọn àṣírí kan. Wèrè tí ambassador British ní Nàìjíríà òun ló ń sọ wípé
tí Nàìjíríà tá a bá ti ṣe election 2023 olórí burúkú ara ẹ̀ wèrè akídanidání kí ló kàn wọ́n pẹ̀lú Nàìjíríà ẹ jọ̀ọ́. Brexit nígbà tí wọ́n fẹ́ lọ wọn ò ṣe sọ pé káwọn ó sì wà nínú European Union ló máa pay wọn pé kí population wọn kó lè pọ̀. màá fi àwọn country kan àwọn orílẹ̀-èdè kan hàn yín ní EU màá fi hàn yín ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Nnamdi Azikiwe tí ó sọ délẹ̀délẹ̀. Only as one who was born in the north, I have a deep spiritual attachment to that part of the country, but it will be a capital political blunder if the north should break away from the south. Nǹkan lára àwọn nǹkan problem wa lẹ́ni náà nìyẹn. I was born in the north. I have companies in the north. I have investment in the south. I have oil well in the south. I have refinery in the southwest. I have building in Abuja. You are only after your selfish interest at the expense of your people. Tí wọ́n pa lọ́tùn tí wọ́n pa lósì. At the expense of your future. Má gbàgbé wípé the first house on the streets can never be the best. Ilé tí wọ́n kọ́kọ́ kọ́ nínú àdúgbò kò lè jẹ́ ògógó ló máa jẹ́ èyí tó dára jù. Nígbà tó bá yá ó máa wà outdated. Ó máa wà outdated o. Ilé kan wà ní Awẹ́ kí lorúkọ bàbá yìí tó kọ́ sí Awẹ́. Nígbà yẹn àpè wá wò ó ṣùgbọ́n lónìí ẹ lọ wo condition wo situation tí lẹ́yìn wà lónìí. The first billionaire in Nigeria, Darosha, ọmọ Ọ̀jẹ̀ṣà, ṣé ẹ tún gbúròó ẹ̀ mọ́? Lóòótọ́ ti kú tipẹ́, ṣùgbọ́n tẹ́ ò bá ń ṣe àwọn tí wọ́n máa ń ka history àbí ọ̀rọ̀ débẹ̀ tí wọ́n máa ń sọ̀rọ̀ wípé who is the first millionaire in Nigeria? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn 99% of Nigerians ò mọ̀. A kàn ń gbọ́ pé Darosha, èmi ò ń ṣe Darosha, ó ní tó rọ̀ mọ́ èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Nigerian Brazilian ó ní the first millionaire in Nigeria torí bó ṣe lawọ́ sígbà yẹn òun làwọn èèyàn tó ṣe gbórúkọ ẹ̀ sẹ́nu. Ẹ wá gbọ́ torí pé wọ́n bí mi ní north Nigeria ò gbọ́dọ̀ pín torí pé bàbá mi wà nípò ìjọba Nigeria ò gbọ́dọ̀ pín torí pé kíni torí pé èmi náà nílé ní north mo ní investment. Kò sẹ́ni tó ní investment yín pé kẹ́ ẹ má lọ jókòó tì ní north. Kò sẹ́ni tó sọ pé investment tó o ní ní south kó o má ṣe continue pẹ̀lú investment ẹ but you need to abide by the rules and regulations. You need to live under the law tí àwọn bí tí ò ń gbé tó bá là kalẹ̀. Ṣèbáṣẹ́ wà nílùú onílùú ilé ò gbọ́dọ̀ ga jù onírè lọ a gbọ́dọ̀ ṣe ju òfin táwọn aráàlú bá gbé kalẹ̀. Now only the latter is in a better position to make rapid constitutional advance so that if the north should become truncated from the south, it will benefit both southerners and northerners who are domiciled in the south more than their cats and kin who are domiciled in the north. There are several reasons for my holding to this view. Secession by the north may lead to internal political convulsion there when it is realized that militant nationalists and their organizations like the NLPU, the Askanist movement and the Middle Zone League have aspiration for self-government with those of their southern compatriots. It may lead to the justifiable demand for the region determination by non-Muslims who, from the majority of the population in the so-called pagan provinces
like Benue, Ilorin, Kaba, Niger, and Plateau. Not to mention the claims of non-Muslims who are domiciled in Adamawa and Bauchi province. It may lead to economic nationalism in the eastern region, which can pursue a policy of blockade of the north by refusing its access to the sea over and under the river Niger, except upon payment of tolls. Ó ti pẹ́ táwọn èèyàn wá ti ń consider north, tí wọ́n ti ń consider wọn. Why at the expense of your people? Why don't you consider your people first? Trump dé ó ní America first. Àwọn UK, British, wọ́n dé Britain first. Ó ní wọ́n fi ṣe tí wọ́n fi kúrò nínú Britain, wọ́n fi yapa, tí wọ́n fi pera wọn ní Brexit. Kí ló wá dé tó fi jẹ́ pé gbogbo ìgbà we need to consider the benefit of the northern part of the country first before our own benefits. Why? This issue happened in 1953. And now it's 2021. That is almost 70 years. We are still considering them and they are not considering us in any way at all. Ọ̀rọ̀ tí Nnamdi Azikiwe tó sọ ní 1953 òǹlẹ́lẹ́yìí. Now, it may lead to economic nationalism in the eastern region, which can do what? Which can pursue a policy of blockade of the north by refusing its access to the sea over and under the river Niger, except upon payment of tolls. It may lead to economic warfare between the north on the one hand and the eastern or western region on the other, should they decide to fix protective tariffs which will make the use of the port of the last and west uneconomic for the north. The north may be rich in mineral resources and certain cash crops, but that is no guarantee that it will be capable of growing sufficient food crops to enable it to feed its teeming millions, unlike the east and the west. Secession may create hardship for the easterners and westerners who are domiciled in the north. Since the price of the food crops to be imported into the north from the south is bound to be very high and to cause an increase in cost of living. Lastly, it will endanger the relations with their neighbors of millions of northerners who are domiciled in the east and west, easterners and westerners who reside in the north. Ejo, must we reside in the north? Must we reside in the north? No. It's not compulsory. Shari, wọ́n ní kí n fún ẹ, wọ́n ní kí n gbà wá. Ìwọ̀ fún ìtẹ́lọ́rùn o, ohun tó bá wù mí ni mo lè ṣe. Tí ò bá wù mí, mo lè decide pé lẹ́ni o, mo fẹ́ lọ máa gbé ní Zambisa forest. That is my self-determination. Because it's the best principle. And every humanity deserves it. Tó bá wù mí, mo lè sọ pé okay o, èmi ò gbé ńbẹ̀ o, mo fẹ́ máa gbé nínú omi. Ohun tójú mi bá rí, àfàgò kẹ́yìn àparò ni, ohun ojú wa lójú rí. So, kò yẹ kélé yìí kó jẹ́ òun ló máa fa wàhálà sí wa lágbádá lónìí. Wàhálà yìí, òun náà la ṣe ń kò sí di ọ̀la. Àti ìtàn di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn wa. That is nǹkan tó ṣẹlẹ̀ lọ́dún 1953. Kí má bàa dá wa lágara lónìí. Ẹ̀yin tí ẹ bá fẹ́ rí kíní yìí bí tí Nnamdi Azikiwe tó kọ sí, ẹ lọ sí IKA weekly newspaper, IKA weekly newspaper, òǹlẹ́lẹ́yẹ IKA weekly newspaper, èyí tó wáyé ní
wọn kọ déètì sí o wọn kọ déètì sí ok àbí kẹ́ ẹ sọ kẹ́ ẹ type Dr. Nnamdi Azikiwe speech on the threat by the North to secede in 1953 ẹ máa rí mbẹ Dr. Nnamdi Azikiwe's speech on the threat by the North to secede in 1953 tẹ́ ẹ bá lọ síbẹ̀ ẹ rí gàdàgbàgàdàgbà ẹ jẹ́ kí n wá ka the last paragraph fún wa wọ́n ní let me take this opportunity to warn those who are making a mountain out of the molehill of the constitutional crisis to be more restrained and constructive. The dissemination of lies abroad, the publishing of flamboyant headlines about secessionist plans, and the goading of empty-handed carrists with generous idea, with gaseous ideas about their own importance in tile scheme of things in the North is being overdone in certain quarters. I feel that these quarters must be held responsible for any breach between the North and South, which nature had indissolubly united in a political, social, and economic marriage of convenience. This is a marriage of inconvenience. Inconveniences. In my personal opinion, there is no sense in the North breaking away or the East or the West breaking away. It would be better if all the regions would address themselves to the task of crystallizing common nationality, irrespective of the extraneous influences at work. What history has joined together, let no man put asunder. But history is a strange mistress which can cause strange things to happen. Yes, I'm so happy about the last statement. History. Only history is a strange mistress which can cause strange things to happen. What can cause strange things láti happen in Nigeria now? Ṣẹ́tìrì ẹ̀yin èèyàn wa. Ẹ ti rí oríṣiríṣi àwọn statements, threats àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí Nnamdi Azikiwe tó gbé kalẹ̀ lọ́jọ́ kìíní àná. I'm not saying this to create an enmity between Igbos and the Yorubas. We are more united than ever before. Sorry. We are united than ever before. Now, we are fighting the same cause. They want to go, we want to go. But eléyìí ò ní pé ká máa hide our truth àti fact kan. So, that is that. Now, mo fẹ́ gbé nǹkan kan jáde ńsìn kí gbogbo wa rí. About Europe and about Africa. Mo fẹ́ kí a wo population Europe. Àwọn tí wọ́n sọ pé our population is our strength in Nigeria. Especially àwọn tí wọ́n ṣe support nǹkan tí European Union tí wọ́n sọ. Àwọn country kan tí wọ́n sọ ní Europe. I beg your pardon. Now, kí ni population Europe? How many are they in Europe and how many countries ló jáde nínú Europe? The list of European countries by population ẹ máa gbọ́ wọn. European Union, I mean Europe in general, wọ́n ní 51 countries. 51 countries ni wọ́n ní o. Kí ni population wọn? Now, apart from that 51 countries, wọ́n tún ní another 6 countries tí wọ́n ti recognize wọn. As in, wọ́n recognize when they call them territory. They call them territory or they call them dependencies. That is pé they cannot live alone, they depend on the other countries to live. But wọ́n fún wọn ní independent tí wọn. Making how many countries? Making 57 countries in Europe. Ẹ jọ̀ọ́,
ẹ jẹ́ ká wò ó kí ni population Europe in general. The population of Europe in general is less than 1 billion. Less than 1 billion ni population Europe in general. And the most populous nation in Europe is Russia, which is 146 million in population. Russia olópọ̀jù ní gbogbo Europe, followed by I think Germany. Kí ni population Germany? I think the population of Germany is 87 million. Then Turkey ni only the third most populous nation in Europe with 85 million. Now ẹ wá wò wọ́n, ẹ máa wò wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan o, ẹ jẹ́ ká máa wò ó. Àwọn tí wọ́n pariwo pé our population is our strength, màá fi population àwọn countries kan màá fi wọ̀nyí bí kí gbogbo wa rí. This is Russia. Àrí Russia 145,734,000, approximately 146 million. As at June 12, 2021, ó ní United Nations tí wọ́n fi eléyìí múlẹ̀. Now, Turkey with 85 million. Okay, Turkey gan tún pọ̀ ju Germany lọ. Turkey is 85 million as at 12th of June 2021. Germany, number 3, with 83 million, estimates approximately to be 84 million as at 12th of June 2021. Now, France, 67 million approximately, but they were estimated to be 64.9 million, which is approximately 65 million. Now, United Kingdom is 67 million. United Kingdom, and when you talk about United Kingdom kò ṣe country kan, England wà ńbẹ̀, Scotland wà ńbẹ̀, àti àwọn some other countries tó depend lé wọn wà ńbẹ̀ o, àpapọ̀ wọn ní 67 million. Now, Italy is 60 million. Spain is 46 million. Ẹ jọ̀ọ́, ẹ mọye years tí Spain tí league wọn tó ń rule the whole world, tó ń rule gbogbo league tó kù. Barcelona, Real Madrid. With how many population? With approximately 47 million. Because when something is, think about one is 0.5, only convert it to 1. Now, 46.692 million. Mélòó ni wọ́n? Approximately 47 million. Ukraine, 44.2. Poland, 37 million. Now, Romania, àwọn country kan wà níbí báyìí. Now, this one is Netherlands. Mo mọ̀ pé gbogbo alamọ̀ orílẹ̀-èdè tó ń jẹ́ Holland. Netherlands is one of the most strong country economically in Europe with just only 17 million. Now, Belgium, gbogbo wa la gbọ́ kìkì Belgium ní 1990s. Ayé Nàìjíríà ti bàjẹ́ tipẹ́. Àwọn Tòkunbọ̀ wọ́n ní Belgium ni mo fẹ́ rà o. Ẹ wo population Belgium 11.4 million ni population Belgium tí wọ́n produce motor, and we are more than 60 million nílẹ̀ Yorùbá. What was our population in 1960? Population wa ní 1960, we were just meager, we were not up to 25 million or so. Ẹ wo nǹkan tá gbélé ayé ṣe ń gbà náà. Àwọn tí wọ́n sọ wípé torí population Nigeria, ṣé population náà lọ fi ń gbowó ní World Bank ni, àbí population náà fi ń fọ́njẹ sórí table? Now, very shortly, the half of Nigeria population will go into poverty level. They will live below poverty level very soon. Ẹ máa gbọ́. Now, Greece, Czech. Ìgbà tí Czech wà, Czechoslovakia, wọ́n pínra wọn sí Czech and Slovakia. Ẹ wo, this is their population, 10.6 million.
nígbà yẹn wọn ò sọ wípé our population is our strength. àwọn country kan ṣì wà tí mo máa fi hàn wá ń bí tí máa fi hàn wá yes ní Scandinavia Denmark is one of the strongest population economy ní Scandinavia. ẹ̀yin bàbá wa tẹ́ wà ní Europe àbí ẹ̀yin tẹ́ wà ní Denmark ẹ máa jẹ́rìí nǹkan tí mò ń sọ yìí. ẹ lọ bèrè how strong the economic of Belgium of Denmark is. kí ni population Denmark less than 6 million. Lagos State population Lagos State a máa yọ times 4 nínú a máa yọ bẹ́ẹ̀ Denmark times 4 nínú population Lagos because Lagos is more than 25 million. The population of Denmark is 5.7 million. 5,752,126 ní population Denmark. ìlú kan wà tí mo tún fẹ́ fi hàn wá. Switzerland. ibo ni Switzerland wà níbí? Switzerland o ṣeré àwọn eléyìí Jersey ó wà ní under UK o ó wà ní under UK. This is another country bí ẹ̀yẹ́ ń gbé sókè kẹrin. Jersey ó wà ní under UK. Population wọn is 105,000. Is a country on its own. Isle of Man 84,000 ní population wọn. 84.077 ní population wọn. Guernsey ó wà ní under UK náà. Population wọn is 62,000. Faroe Island gbogbo wa la gbọ́ Faroe Island is a country on its own. Population wọn is 48,497. wèrè ambassador UK sí Nàìjíríà kò sọ́ngbà yẹn wípé ẹ̀yin ẹ̀ lè dá dúró. ẹ wo Gibraltar is 33,718 ní population wọn. ó wà ní under UK. Island Islands population wọn is 29,489. ó wà ní under Finland. ẹ̀yin ẹ̀yọ́ wa ẹ jẹ́ n wo Switzerland. ẹ farabalẹ̀ mú wá Switzerland ní o. Switzerland lélẹ́yìí o. Switzerland tí ẹ lọ máa ń lọ síbẹ̀ lọ máa yáwó World Bank ibi tí World Bank wà. Switzerland their population is 8,526,611. approximately 8.5 million ní population Switzerland tí ẹ ń lọ síbẹ̀ lọ yáwó IMF loan International Monetary Fund ibẹ̀ ní World Bank wà níbi tí 8.7 million. and you ẹ̀yin tí ẹ jẹ́ 200 million ẹ lè control ìlú yín. ẹ wá ń pariwo wípé your strength is your population my foot. population tẹ́ ẹ ní tí ayé Nàìjíríà ń bàjẹ́ tó polúkúrú muṣu tí Nàìjíríà ò lè gbérí. So what are we talking about? ẹ wá wo gbogbo àwọn orílẹ̀-èdè tó wà níbí. ẹ wo Malta is one of the most beautiful city the most beautiful country in Europe now. ẹ wo population wọn 514.567 million. That is 514,564,000. wọ́n wọ 600 million. mo ní million kẹ́. 514,564 people. 514,564,000. kí ni mò ń sọ náà? ẹ wo ẹ má jẹ́ káwọn pípì ò kó sí mi lórí ẹjọ́. 514,564 òní population Malta is an island. wọ́n á sọ pé 60 million ò tó dúró kàn dá dúró láyé ara wọn. now ẹ jẹ́ ká wá wò ó, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. This is the population of Europe in general. This is the population of Europe. 748,080,046. Wọ́n dẹ̀ ní 57 countries.
57 countries 748,080,046 is the population of Europe. ẹ jẹ́ ká wá kúrò ńbẹ̀ ká wá lọ sí Africa ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká lọ sí Africa ẹ jẹ́ ká wo population Africa. This is the population of Africa 1,373,232,688. ó ń lọ ní ẹ̀rí pé ó ń lọ sókè 690 691 693 bó ṣe ń bí sí ló ń pọ̀ sí every second òun ló increase 699 ní 700 ó ń pọ̀ sí ní ó increase ó ti di 704. That is the population, live population. This is it. This is the live population of Africa. The live population of Africa. Ẹ jẹ́ ká wo ti Europe. This is the live population of Europe. Ẹ rí iye time to take kó tó change sí 47. Ṣẹ́tìrì, ó remain stagnant. Wọ́n ní 57 countries ní Europe. Ẹ jẹ́ ká wá wo Africa countries. Ẹ jẹ́ ká wo iye country tá wà ní Africa. African countries by population in 2021. Ẹ jẹ́ ká wò. Ẹ jọ̀ọ́ ẹ bá wa reduce. Ẹ jẹ́ ká wò. Now, African countries with over 1 billion population, with over 1 billion, almost 1.4 billion. Countries, Tony, they have 58 countries. Àwọn tí wọ́n dẹ̀ ní less than 750 million, wọ́n ní 57 countries. Wọ́n sọ wípé country àwọn ti pọ̀ jù. Wọ́n ní country àwọn ti pọ̀ jù. Now, ẹ jẹ́ ká wá wo population Africa one by one. Nigeria 206 million. Èyí tẹ́ sọ pé 200 million àti cross over 206 million 137,589 ní population wa ní Nigeria as at today, as at when, as at wọ́n kò kọ 2021 ni, let's say as at January this year 2021. 206 million. Now ẹ jẹ́ ká wo square land tí àwọn people yìí ní Europe. Ẹ jẹ́ ká wo Turkey tó pọ̀ jù. Kí ni square meter àti wọn tí wọ́n ní region? Okay, wọn kọ síbẹ̀ gan. Wọ́n kò kọ estimate, national estimate. Okay, Russia wọn kọ. Now ẹ wo ti Africa. Ẹ wo net change 5,175. Land area kilometers 910,770 square kilometer. Now Ethiopia òun ló tún tẹ̀lé o. Ìyẹn ni wípé kò sí country tó tóbi jù tó ní population jù ní Europe tí tábàpá population ẹ wò ẹ̀yin èèyàn wa kórìíwá kó má burú kápá population Russia kápápọ̀ pẹ̀lú Turkey díẹ̀ ló máa fi ju Nàìjíríà lọ, díẹ̀ kékeré ló máa fi ju Nàìjíríà lọ. Now káwá pa population Turkey, Germany káwá papọ̀ ká fi mọ́ ti UK, Nàìjíríà tóbi jù wọ́n lọ in population. Àwọn country mẹ́ta nìyẹn o. Now Ethiopia òun ló tẹ̀lé Nàìjíríà 114,963,538 ní population Ethiopia, which is approximately 115 million òní population Ethiopia. Ká wá kúrò ńbẹ̀ ẹ̀yin èèyàn wa, mò ń bọ̀ màá zoom ẹ̀ fún wa kí gbogbo wa lè fojú ara wa rí. Tó bá jẹ́ ẹnìkan la máa rí, mo gbà ẹ jẹ́ ká fi ojú ara wa rí, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká fi ojú ara wa rí. This is it. Kí gbogbo wa ká fi ojú ara wa rí. Ṣé Nàìjíríà tó pín sí méjì àbí wọn tó pín sí méjì? Tó má sì pín Nàìjíríà, there are so many countries tá sì jùlọ ní Europe and they are living fine. Our problem is not our population. Our problem
is our language, our culture. Everything about us is not the same. We don't have common thing. We don't have so many things that are in common. Orílẹ̀-èdè, wọ́n ní orílẹ̀-èdè kan. A country that speaks one language. Òní wọ́n pè ní country. Kì í ṣe country kan with diversity of language. Now, Egypt, wọ́n ní 102,334,404. Democratic Republic of Congo nílẹ̀ńlẹ̀ wọ́n sì ju Turkey lọ 89,561. South Africa 59 million. Tanzania 59 million. Ẹ wò ẹ jẹ́ ká wo country tó kéré jù ní Africa. Ẹ jẹ́ ká wo country tó kéré jù ní Africa pátápátá. Ká wo population wọn. Benin wọ́n sì ní 12 million. Benin wọ́n ní 12 million. Ẹ jẹ́ ká wo Togo, because Togo is one of the smallest country in Africa. St. Helena àwọn ẹni 6,077. Seychelles 98,347. And this country are living fine. Now, one of the best countries in Africa now, is St. Helena. It's an island. What is covered? Inside the East Africa, most South Africa, it's a very strong and solid country. Seychelles now is another country. There is another country here. This Cape Verde, 555,000. That one is in West Africa, very close to Kilorukwe, Senegal. Western Sahara, 59,000. The Union, Djibouti, Eswatini, Mauritius. This Mauritius is also a very good and solid country now with solid economy. Mauritius, and Iloniwo, 1.2 million. 1.2 million. Now, look at the population of South Africa. The population of South Africa, just only 59 million. Shefe fi economy South Africa, kefi way to Nigeria leni, giant of Africa, sleeping giant, giant of Africa my foot. Ẹ ṣeun púpọ̀, bàbá wa Yọrẹ, wọ́n ní we just have wasteful and wicked leaders. Ọjọ́rẹ́ Elizabeth, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun lóòtú, ẹ ṣeun púpọ̀ mà. Africa Falls, wọ́n ní Malta is extremely beautiful like paradise. God bless you, sir. God bless you. And kí ni population 500,000 plus is Malta. Look at the resources we have. Ẹ jẹ́ kí n kàn tún brief wa lẹ́ẹ̀kan sí. Tábà ní ká bẹ̀rẹ̀ láti Delta torí àwọn kan wọ́n ní Delta ara wa ní àwọn kan ní wọ́n ní Delta ò ń ṣara wa. But let's start from Delta. Delta has 9 mineral resources. Tí wọ́n discover kò ṣe lè tí wọ́n ti discover o. Edo State has 13 mineral resources. Ondo State 13 mineral resources. Ekiti State 6 mineral resources. Kogi State 7 mineral resources. Kwara 8 mineral resources. Osun State I think 6 or 7 mineral resources. Ogun State, I think they have 9 mineral resources or thereabout. Lagos State, the richest state in Africa, they have 3 mineral resources. Oyo State, 11 mineral resources. Ẹjọ́, nígbà tí state tó ní 3 mineral resources, tó jẹ́ òun ló jẹ́ the richest state in Africa. Mélòó ni àwọn state tó ní 13 mineral resources. Àwọn kan wá wọ́n wá ń sọ ìsọkúsọ kiri pé we cannot stand on our own. Who told you? Kí ni Malta ní for crying out loud? Ní last year, pẹ̀lú bí COVID-19 ṣe wà, wọ́n ní Turkey ń expect $40 billion from tourism. Àwọn dẹ̀ realize ẹ̀. Ní year tí COVID-19 wà náà ní Turkey. For tourism alone, Turkey doesn't have anything. Wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ń jí epo North Cyprus wá ní. They don't have any mineral resources. Lẹ́yìn mapu. But yet, they are doing fine today. Come to Turkey. Wò bọ́n ṣe ṣe gbogbo ilẹ̀ wọn. Ó lè rí dust. And look at what we have. We are supposed to be living in paradise on earth as a Yoruba man.
You are supposed to be a multi-millionaire, multi-billionaire as a Yoruba man. Every Yoruba man is supposed to be a millionaire. Even ká pé 100 million nǹkan tá wà ní nílẹ̀ wa is enough for us to make ọmọ tí wọ́n bá bí lẹ́ni a millionaire. Kí la wá ń bẹ̀rù fún? Look at the population in Europe. Let me show it to us again. Kò kí ń ṣe wọ́n ní ibi tí ò bá ti sílẹ̀ láti ń jiyàn ẹ̀kẹ́. Look at the population. 145 million. That is the highest population. The most populous nation in Europe is Russia. 145 million. 82, 83, 64, 67, 60, 46, 44, 37, 18, kìíní kan, 10, kìíní kan tó fi dé orí 801. Only Vatican City. Olele, this is it. Kì í ṣe kìíní. 801 only population one, and it's a country on its own, recognized as a country. Ẹ wo Vatican City. 801 only population one. Now look at Africa. Look at Africa. The least population, the least populous nation in Africa is 6,077. That is it. We are big enough, even bigger than many countries in Europe, and we are more blessed. We are more blessed more than many countries in Europe and the Western world in anything. We are a blessed country. We are a blessed people. We are a blessed nation. Stop discouraging yourself. Jẹ́ ṣá lè dá dúró ṣá, tàbá dá dúró kí la fẹ́ máa jẹ. Our land, if not first, but the second richest land, the most fertile land in the world. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká dìde, ká gba àwọn èèyàn wa lẹ̀. Ẹ jẹ́ ká dìde ká jà fún ìlú wa. No one can fight for you if you cannot fight for yourself. If you cannot fight for your nation, no one can fight for you. No one can fight for it. When Israelites were scattered across the world, they came together. Níbi tí wọ́n lọ. They work together as a body. Ẹni tó rí tọ́rọ́, ẹni tó rí kọ́bọ̀, wọ́n fi sílẹ̀. I still have a lot láti fi hàn wá lójú agbágbé, but because of our time, ẹ ká lo the remaining 15 minutes tó kù yìí ká fi bára wa sọ̀rọ̀. Wọ́n lọ from house to house. Nǹkan tí wọ́n ní wọ́n contribute láti lè deliver ìlú wọn from bondage. Tí ìsíní stage táwọn Israelites wà lẹ́ni ọ̀ àwọn Jewish, but look at where they are today. Wọ́n succeed láti jà láti gba ilẹ̀ wọn padà because it's their historical land. We still have this opportunity today. Kí ló fún àwọn Jewish ní agbára láti lè gbalẹ̀ wọn? Àti opportunity ni wípé there was no much mineral resources nílẹ̀ wọn o. Táwọn enemy wọn tí wọ́n gba ilẹ̀ wọn tí wọ́n lè máa sọ wípé yes, ẹ jẹ́ káwọn protect ilẹ̀ yìí káwọn ọmọ ará bí kò má lè rí gbà wọ́n láéláé. Ẹ má jẹ́ ntàn wá tí wọ́n bá gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa lénìí. Ó dìgbà àfi tí bẹ́ẹ̀ bá fún fèrè nìkan látó lè rí ilẹ̀ wa gbà padà. A sì ní opportunity, a sì wà lórí ilẹ̀ wa o. A sì lè jà ká gba ilẹ̀ wa. Báyìí, èmi kò ná gbogbo àwọn ilé sórí agbágbé kí gbogbo wa lè mọ̀ wípé we are big enough. We are big enough to stand as a nation. We are blessed enough to flourish as a nation.
we are intelligent enough to build a great nation within a few years of our independence. But how do we do this? Wọ́n ní kòròfo ẹnu kì í dún yànmùyànmù. Some people have laid down their lives back home láti jà fúnlẹ̀ yìí. They are ready to pay the price, to face the consequences. They are free to shed their blood for our future, next generations, and the generations yet to be born to be free. They need me, they need you, they need our assistance. Ẹ jọ̀ọ́, people have been donating. Yes, you might have been donating. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, bí náà ò bá tán lórí, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ tán lè kánná. Ẹ lọ sínú wẹ́bsáìtì Ìlànà Ọmọ Oòduà, ẹ bá àkáǹtì ń bẹ̀, ẹ fowó síbẹ̀. And now, there are some people tí wọ́n wọnú igbó káàkiri, tí wọ́n lé àwọn ará abí tí wọ́n ń ṣọṣẹ́ fún wa. Fọ́nrán tí mo nà sórí agbágbé lẹ́ẹ̀kan, ìyẹn ti bàbá wèrè tí ó ń fi ẹ má bínú o, tí ó ń fi mọ́tò tó fi ń kó ìbọn eléyìí. Baba will simply go into the vehicle, open the bonnet, eléyìí and demonstrate the result of this damage. We've ipe kí gbogbo wa kí a lè sọ jí àwọn Fúlàní tí wọ́n ń pa wá òun ni wọ́n ń kó àwọn ìbọn yìí fún. Ṣùgbọ́n àwọn igbó kan wà lókè Ògùn, ní òkè Ògùn tó fi lọ já sí Yewa. Àwọn ìbọn yẹn nìyẹn tó fi jáde sí Yewa lọ sí Ìbàràpá, tó fi lọ bẹ́ẹ̀ títí lọ dé Kìṣí, òun ló lọ já sí odò Jẹ́bà. Inú gbóyè àwọn ará abí yìí pọ̀ ń bẹ́ bíbà, ṣùgbọ́n ó ní nǹkan táwọn èèyàn wa gbọ́dọ̀ fi rìn débẹ̀, àwọn tí wọ́n ń ṣe ètò ààbò fún wa nílé. Láti bí àwa fẹ́ fún wọn ní ọ̀kadà méjì, ẹ̀yin èèyàn wa, 5,000, 10,000, 2,000 kò pọ̀ jù, kò kéré jù, $5 ò kéré jù, $1,000 ò pọ̀ jù. Àbí tẹ́ ẹ bá lọ́kadà nílé tẹ́ ẹ fẹ́ gbé kalẹ̀, ẹ gbé lẹ̀, àbáyín deliver ẹ dẹ̀ rí lójú agbágbé. Ẹ jọ̀ọ́, ẹ wá wò ó, báwo la ṣe fẹ́ ṣe léyìí? Ọwọ́ èmi àti ẹ̀yin ló wà o. Ẹ jọ̀ọ́, àfẹlẹ́dùà bẹ̀yín, a fi ìyọ́nú alálẹ̀ bẹ̀yín. Èmi àti ẹ̀yin nìkan la lè jà kágbalẹ̀ wa sílẹ̀ o. Kò sí ẹnikẹ́ni tàbí ẹ̀dákẹ́dá tó lè jà kó gbà wá o. Ṣàrò pé àwọn United Nations mọ̀ pé ó pààyàn Nàìjíríà ni? Ṣàrò pé àwọn US ò mọ̀ pé wọ́n dún àwọn èèyàn ní gògàn ni? Àbáwọn UK ni ò gbọ́? Wọ́n kúkú gbọ́, wọ́n mọ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ni wọ́n rí. Ṣùgbọ́n ṣé wọ́n sọ̀rọ̀ lọ́bẹ̀? Wọ́n ṣèpàdé G7 lọ́sẹ̀ tó kọjá, wọn ò tiẹ̀ bẹ́nu lọ sọ̀rọ̀ Nàìjíríà rárá. Wọn ò sọ̀rọ̀ Nàìjíríà o, torí kò tí ì sí àjẹ́ndà fún Nàìjíríà rárá lọ́wọ́ yìí. Àwa wọn ní ẹlẹ́rù ló ń kọ́fẹ́ ká tó bá a kẹ́ ọ̀fẹ́ o. Ẹ jọ̀ọ́, àfẹlẹ́dùà bẹ̀yín, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká dìde ká jí gìrì. Wọ́n ní jí o, jí o, jí o, jọ̀wọ́ jí o. Jí lójú oorun ẹ̀ṣẹ̀ ọmọ Ọlọ́run, jí lójú ẹnu ẹ̀ṣẹ̀ ọmọ ìgbàlà, jí lójú oorun ẹ̀ṣẹ̀ kọjọ́ tó lọ. Kì í ṣe ọmọ Ọlọ́run nìkan, kì í ṣe ọmọ ìgbàlà nìkan, kì í ṣe kìrìsìtẹ́nì nìkan, lóòótọ́ gbogbo ọmọ Ọlọ́run ni wá. Ṣùgbọ́n jí lójú oorun ọmọ Yorùbá, jí lójú oorun ọmọ Odùduwà, jí lójú oorun ẹ̀ṣẹ̀ kò tó kọjá o, kò tó bọ́ lọ́wọ́ wa, kò ní bọ́ lọ́wọ́ wa o. A ní rí jù báyìí lọ lónìí, ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin tí ẹ ti nawọ́ sí wa o, ẹ kú ànáwọ́ sí, ẹ ṣeun gan ni o, iná ò ní tánwó yín o. Bàbá wa Africa First, bàbá wa Ayọ̀rẹ́, super chat tẹ̀ ń fún wa lóòrèkóòrè lójoojúmọ́, Ọlọ́run á túbọ̀ máa bùkún yín o, àpò yín ò ní gbẹ o,
àbùdí ni tomi olókun àbùdí ni tomi ọlọ́sà ẹnìkan ò kí ń rídìí òkun bẹ́ẹ̀ lẹ́nìkan rídìí ọ̀sà o ẹnìkan ò rídìí ọmọ ní gèlègèlè ọmọ ara ayé ò ní rídìí yín o níbi tẹ́ ẹ ti mówó àgbà náà ò ní mọbẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá ẹ̀yin tẹ́ ẹ mówó tẹ́ ẹ ra dẹ́tà nílé láṣẹ ọlọ́run ọba ibi tẹ́ ẹ ti mówó yìí àgbà náà ò ní wọbẹ̀ o láṣẹ ọlọ́run ọba ẹ máa mú owó nínú owó ẹ mú ọlá nínú ọlá ni o ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò láṣẹ ọlọ́run ọba ẹ wà nírú ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dìde tẹ́ ẹ lẹ́fẹ́ nawọ́ sí wa ẹ fẹ́ kún wa ní ọwọ́ díẹ̀ nítorí nǹkan tá a fẹ́ gbé kalẹ̀ yìí tá a fẹ́ fi ránṣẹ́ sí àwọn èèyàn wa nílé àdúpẹ́ lọ́wọ́ yín o ẹ ṣeun o iná ò ní tán wo yín láṣẹ ọlọ́run ọba àní ṣiṣẹ́ o àní ṣìjẹ́ o àní ṣílẹ̀tẹ̀ ìrìnsí wa ò ní báyé nù o àwa ní fẹsẹ̀ lẹ́fẹ̀ẹ́nu kọ́ o àní tẹnugbó bí ọwọ́ ó ti rí sọ kò rí sọ mọ́ Èdùmàrè ò ní jẹ́ kọ́gùn sílé wa o ó ti rí ṣe kò rí ṣe mọ́ Ọlọ́run ní jẹ́ kó jẹ́ tiwa ó kò bànújẹ́ àníkọ́ta ó má jù ú àníkọ́ta ó má sọ̀kò bànújẹ́ ṣùgbọ́n kò ní balẹ̀ nílé wa kò ní balẹ̀ nílé yín o kò ní balẹ̀ nílé tèmi ilé ọ̀tá ni ó balẹ̀ sí o wọ́n ní kò sí bí bàtà ọ̀fọ̀ ṣe lè rẹwà tó ọmọ ara yóò ní bọ́ sẹ́nu ọ̀nà ilé wa o wọn ní ṣe sọ́rì wọn sì ní dúró ìṣẹ́jú kan fún wọn nítorí tiwa nígbà tí òmìnira ilẹ̀ Odùduwà tó bá máa dé kò sí bí bàtà ọ̀fọ̀ ṣe lè rẹwà tó wọn ní bọ́ sẹ́nu ọ̀nà wa o láṣẹ ọlọ́run ọba ìbànújẹ́ ò ní kàn wá o ìbànújẹ́ ó di gbóréré ó di lé ọ̀tá ó di lé òdì àní ṣìṣe àní ṣìjẹ àní ṣìlẹ̀tẹ̀ àwọn aláwìrò kan wá wí ti wá síre o àwọn aláwìrò dò wá wí ti wá síre wọ́n ní èèyàn méjì ṣe lẹ́nìí ní iyọ̀ tẹ́yàn kan bá dì lọ́jà ẹnìkan á tu nílé o ire àti ayọ̀ àti àlàáfíà kó máa bá wa gbé o ìyá wa Àbẹ̀kẹ́ Ọlọ́run tẹ́lẹ̀ akínyàn ẹ ṣeun púpọ̀ bàbá wa African Force wọ́n ní charity begins at home ìyá wa Àbẹ̀kẹ́ wọ́n ní ẹkú ètò olóòtú ẹkú iṣẹ́ takuntakun Oòduà gbè wá o àmín ìyá wa Ọ̀jọ̀rá Elizabeth ẹ̀yin ọmọ Yorùbá alálẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá àtàtà ẹ jẹ́ ká gbẹ́rùkù ti orílẹ̀-èdè wa African Force wọ́n ní the greatest love a person can have is the love a person has for himself and for his nation as well. ayọ̀ rẹ wọ́n ní àmì àṣẹ ìyá wa Àbẹ̀kẹ́ wọ́n ní Allahumma amin thanks so much sir African Force wọ́n ní thank you as always Mr. Ijile ìyá wa Ọ̀jọ̀rá Elizabeth a ó ní ìpàdé ayọ̀ ire o àṣẹ Èdùmàrè tọ́ kò ní jù báyìí lọ lónìí ẹ̀yin èèyàn wa tó bá di ọ̀la ká pàdé ní ayọ̀ àti àlàáfíà ẹ má gbàgbé o tẹ́ ẹ bá fẹ́ sùn kẹ́ ẹ díjú méjèèjì orúkọ tèmi ò tí ì yí padà Ìjìnlẹ̀ Marcus apèdìgbà gbogbo ilẹ̀ Turkey ọmọ òrìlẹ̀ ẹgùn níbo retí ho ọ̀nàjà kayọ̀ bó ṣe òrìrì ka ìgbó rẹ̀ mọ́ èmi lọ́mọ aṣọ̀túnṣòsì má bàbí kan jẹ́ ìyá tó bí mi lọ́mọ ọ̀dọ̀ rẹ̀ ọmọ màjọ́ ọ̀bà ọmọ múlá méjì ojúṣe yẹ ká sùn láyọ̀ ká jí láyọ̀ ó dàárọ̀. Recording in progress. Recording stopped.